ẹni ọdún bàbá láyé tó yẹ kó sọ pé. Ẹni ọdún bàbá láyé tó yẹ kó sọ pé. Jẹ́bi òkú oríire. Congratulations on your birthday today. Congratulations on your birthday today. We wish you happy birthday. Àwọn mi
kíkọ̀. Ọ̀nìyàn yẹn. Ṣé wọ́n jẹ́ ìsàn ni mọ́jọ́ fi tó kékeré? Ọ̀nìyàn yẹn. Ilé lọ́nà wọ́n ti dúró lókèrè. Ọ̀nìyàn yẹn. Omi ní ìjẹ̀sà wọn lù wẹ́ lẹ́kẹ̀. Ọ̀nìyàn yẹn. Ìjẹ̀sà wọn fẹ́ ṣọ̀ṣọ̀ wọ́ṣọ̀. Ọ̀nìyàn yẹn. Èyí ló jẹ lómi. Ọ̀jà wẹ́rẹ́ òkú lọ́dọ̀. Èyí ló jẹ lómi. Ọ̀jà wẹ́rẹ́ òkú lọ́dọ̀. Olúwodò òkòkò. Ọ̀jà wẹ́rẹ́ òkú lọ́dọ̀. Ọ̀túnba. Òye wùsù ni o. Ọ̀túnba kìíní ìwé òjòyè. Sábà lóde ládé. Ìjẹ̀sà tó mọjọ́ yẹ ní Jẹ̀bú. Ọjọ́ àgbàgbà dídì. Ọjọ́ àgbàgbà dídì. Èkìtì fayọ̀ Falade. Èkìtì nílẹ̀.
sáwọn ẹ̀ka lórí Jésù. Ẹ̀ka ilé ilẹ̀ nígbà tó ti ṣẹ̀. Ẹ̀ka dé ilẹ̀ nígbà tó ti ṣẹ̀. Sáwọn ẹ̀ka lórí Jésù. Ìbàbá tó lọ nínú ìbẹ̀rù ìjọba ní Jésù ní ọba. Sọ́yọ́ bọ̀, èèyàn ní oṣù yẹ kúlẹ̀. Ẹlẹ́dùnmọ̀ lè ṣe díẹ̀ lọ́rọ̀ fún ìfúnlọ Bọ́láké. Mo fẹ́ bẹ́tà kọ́kọ́ jù bẹ́ẹ̀ lọ. Àgùnlá. Bẹ́tà kọ́kọ́ jù bẹ́ẹ̀ lọ. Àgùntẹ̀jẹ̀ òbí o. Onílà òkú ọ̀dàlà òbí òbí o. Onílà òkú ọ̀dàlà òbí òbí o. Àti ìrọ̀lì lẹ́sẹ̀ oníwájú lẹ́yìn ọmọ olúwa mi o. Ẹ̀sìn tẹ́kítẹ́rì, happy birthday to you. Ọkàn fún mi bẹ́bí, fún mi bẹ́bí. Baby, you are not there for you. I keep a sense of tọ́jú jẹ́rì ẹni gbọ̀ngbọ̀. Ọkọ̀ fún mi tí mo bá lòdì. Nínú bẹ́rẹ̀ kọ́ bá sọ̀rọ̀ lọ. Kí ló máa tọ̀lé ẹ̀sẹ̀? Ọmọ lọ́dún méjì kákéjèjì lọ́la. Ìwọ bóyá kárí dé. Ilé bàbá ẹ̀ orí adé kì í fúta. Bóyá kárí dé. Ilé bàbá ẹ̀ orí adé kì í fúta. Bóyá kárí lé o, ilé bàbá ẹ̀ o. Orí adé o, kò gbọ́dọ̀ fúta o. Àkúrẹ́ nílé olóyè pẹ̀lú. Ọmọ lónìí méjì kan kékèjì lánàá. Wọ́n máa lọ rere wà jẹ́ máa kọ́ rí. Ó yẹ ká lè ilé bàbá rẹ̀ orí adé kì í fọ́. Ó yẹ kò ṣe náwó yẹn lọ́hùn mi. Bẹ́ẹ̀ bá ní bẹ̀rù dédé ọ̀sẹ̀ ni. Ẹ kí Táíwò o. Ìkọlẹ̀ kìtì nílé.
lẹ́yẹ ẹkún náwó ọjọ́. Àyàfẹ́ báyìí ọmọdé lẹ́yẹ. Olórí ogun kọ́tọ́kọ́tọ́ báyìí ọmọdé lẹ́yẹ. Jagunjagun ló ń bọ̀. Jagunjagun ló ń bọ̀. Olórí ogun mo fẹ́ lọ lẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀. Ọmọdé lẹ́yẹ o. Jagunjagun ló ń bọ̀. Jagunjagun ló ń bọ̀. Olórí ogun mo fẹ́ lọ lẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀. Ó wá sọ wípé ìran ọdún ló ti ń dúró lójú. Ìran àti ó ti ń dúró lójú. Ojú àti ẹ̀yìn àti kìkì ogun ni. Iwájú àti ẹ̀yìn àti kìkì ogun. Ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin. Ẹni bá wò sẹ́jú ọ̀rẹ́ lọ́kàn létí omi. Bẹ́ẹ̀ ni ó wà ní ìwádìí. Lọ́kàn létí omi. Àti dúró fún mi kọ̀ọ̀ká wọn. Ìyọ̀dún ni àti bẹ̀rẹ̀ fún mi kọ̀ọ̀ká o. Ìyọ̀dún ni. Ọkọ̀ ṣàdé bèbí ó ní gbogbo kìlọ̀ kẹ́sí tó. Kátó kìlọ̀ kẹjọba. Ìdókò ní bàbá igi. Ìjìnlẹ̀ ní bàbá ọ̀bọ. Ọlọ́mọ sí dàda bàbá àgbàdo. Ìwọ́n sílẹ̀ ìyẹn ló fún wọn lórí. Tí wọ́n fi ní sáré kiri. Ọkùn jù lé wọn gbọ́dọ̀ nítorí ìwọ nìkan kárí ọkọ̀ ṣọ̀ṣẹ́. Báwọn ọmọọ̀tẹ́ bá ń ṣe jákujàku ẹ̀wà wálẹ̀ kó ẹ̀wà wálẹ̀ kó. Ẹ̀jẹ̀ ìtọ́jú dọ́kítọ̀ bẹ́ẹ̀ ọkọ̀ dọ́kítọ̀ tó tún lè bí. Ìgbèrè gidi nílé. Báwọn ọmọọ̀tẹ́ bá ń ṣe jákujàku ẹ̀wà wálẹ̀ kọ́wọ́ kan ẹ̀wà kan ìgbò. Owó ọmọ ni mo bẹ̀rẹ̀. Owó ọmọ ni mo bẹ̀rẹ̀. Owó ọmọ ni mo bẹ̀rẹ̀. Let's go.
Aqui já acabou.
làwọn ṣe rí. Dábì máa gbọ́, lórí ìtumọ̀ ọdún yìí, lórí ìtumọ̀ ni làwọn ṣe rí. Ọmọ tó bá lọ́wọ́ ìyẹn nílé, ọdún kan ìyẹn lọ́dẹ. Ìwà kẹ́yìn lèyí tó ọmọ ọ̀hún, láyé kì í kọ́ ẹ̀lẹ́. Orí ọlá tó ọmọ wáyé lórí ọ̀tá lẹ́nu, tọ́bi ìfọ̀kọ̀kúfọ̀ lọ́wọ́ wọn lóye. Òun fún wọn lé, òun fún wọn lówó jẹ, ó tún fún wọn lẹ́wù. Olúwa ló fi rán ẹ, ẹni lòdì sí ẹwà láìpò ìgbẹ́gbẹ́. Lójú ilé lọ́kọ̀ ilé. Tó bá wọ lójú ilé lọ́kọ̀ ilé. Tó wà pèrègbèrè lójú ilé ní sàárẹ̀. Tó wà pèrègbèrè lójú ilé ní sàárẹ̀. Láti ọ̀la bá ti di ilé ọ̀rùn lẹ́kùsẹ̀. Láwo dáró tó dáró, àlọ́ rẹ̀ ti yọ̀ mí lẹ̀. Ọ̀rọ̀ tó lọ sí àwọn ẹ̀ ti yọ̀ mí lẹ̀. Akẹ́lá ẹni bímọ rẹ̀ o. Olúwa ojúlé èèyàn ọlá ń yẹ jaburata ọlá ọ̀tọ̀ ọlá kù sẹ́yìn ìtòwé.